Happy New Year! A kú àlàjá ọdún ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin ará, ẹ̀yin màámi, ẹ̀yin bàámi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àti àbúrò mi, ẹ̀yin aunties àti uncle. A kú àlàjá ọdún 2020, ọdún ńlá, a kú ayọ̀ wípé a rí ọdún 2021 nítorí pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mu. Ẹ káàbọ̀ sínú ọdún 2021. Mo mọ̀ wípé à ń ṣe àjọyọ̀ lé nínú gbogbo adẹ̀ ń dùn wípé a rí ọdún tuntun. Àmọ́ mo ní ìmọ̀ràn kékeré kan fún yín. Kí wá ní ìmọ̀ràn yìí? Àwọn Yorùbá sọ wípé ẹni tó bá mọnú rò òun náà ni ó mọ̀ pẹ́ dá. Àmọ́ ìwọ ọ̀rẹ́ mi, irú inú wo ni wọ́n ń rò? Ṣé rònú wípé ibi tó yẹ kó wà kọ́ ló wà? Ṣé rònú wípé àwọn ẹgbẹ́ wọn ti fi ẹ́ sílẹ̀, wọ́n ti lọ síwájú? Ṣé rònú wípé bó ṣe rò ó pé ó máa rí ní ìgbẹ̀yìn ọdún 2020 bẹ́ẹ̀ náà kọ́ ló rí? Àmọ́ mo fẹ́ sọ fún ẹ wípé irú ìrònú báyìí kò kí ń da nǹkan o, kò kí ń da nǹkan kan rárá. Nítorí ìdí èyí, ìrònú tí ẹ kó máa rò ní àkókò yìí òun náà ni wípé o wà láyé, o wà láàyè, àti wọ́ àti ìdílé ẹ wọn ò fi ẹ́ ṣàwátì. Nítorí wípé àwọn ẹgbẹ́ yẹn tó rò wípé wọ́n ti lọ síwájú, àwọn ẹgbẹ́ míì wọ́n wà nínú ẹ̀wọ̀n, àwọn míì wà nílé ìwòsàn, àwọn ẹlòmíì wà wọ́n tiẹ̀ ti gbé wọn gbìn. Àmọ́ ìwọ wà láyé, o wà láàyè. Wọ́n dẹ̀ sọ pé ẹni tó bá dúpẹ́ oore àná òun ló ń rí òmíràn gbà. Nítorí èdè èyí, mo fẹ́ rọ̀ ẹni wípé má ro gbogbo àwọn ìrònú èyí tí kò da nǹkan yìí o, àmọ́ má dúpẹ́. Nítorí wípé tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ. Nítorí ìdí èyí, dúpẹ́ ipò tiẹ̀ wà láyé, o wà láàyè, o wà lálàáfíà. Bẹ́ẹ̀ ni ìrònú eléyìí òun ló máa ń jẹ́ kéèyàn tẹ̀síwájú. Àmọ́ téèyàn wá ń ronú ìrònú èyí tó yẹ wípé ó máa tún máa fa ìbànújẹ́ sínú ọkọ̀, èyí máa tún fa àìsàn sí ara ẹni. Má ronú o, má ronú jù. Ìrònú tó máa rò náà ni wípé o wà láyé, o wà láàyè, kó má ka ìbùkún ẹ ní ẹyọ kọ̀ọ̀kan. Nígbà tí o bá kà tán, wọ́n máa rí wípé Ọlọ́run ṣe dídára fún ẹ. Èyí tó wá kù kékeré ni lọ́wọ́ Ọlọ́run. A kú ọdún, a kú ìyèdún, ọdún á tún máa rọ́dún. Èyí ni ìmọ̀ràn mi fún yín ní èní o. Mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ tún mọ̀ wípé èmi ọmọ yín ni Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. A ó nọdún ayọ̀ o. Happy 2021. Ó dàbọ̀.